Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkọ́ ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá tuntun. Òní ọjọ́rú ọjọ́ kẹwàá oṣù kejìlá ọdún 2025. Àkòrí iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀. Ìwé orin 2:4-1. Bíbélì ìwé ayérayé. Ẹ̀kọ́ àkọ́sórí. Àwọn méjìlá sì pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn jọ sọ́dọ̀. Wọ́n wípé kò yẹ tí àwa ìbá fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ kí a sì máa ṣe ìránṣẹ́ tábìlì. Ìwé ìṣe àwọn àpọ́stélì orí 6 ẹsẹ̀ 2. Bíbélì kíkà. Ìwé ìṣe àwọn àpọ́stélì orí 6 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4. Ǹjẹ́ ní ọjọ́ wọn nì, nígbà tí iye àwọn ọmọ ẹ̀yìn sì ń pọ̀ sí, ìkùnsínú sì wà nínú àwọn Hélénì sí àwọn Hébérù, nítorí tí à ń ṣe ìgbàgbé àwọn opó wọn ní ìpínfúnni ojoojúmọ́. Àwọn méjìlá sì pe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn jọ sọ́dọ̀. Wọ́n wí pé kò yẹ tí àwa ìbá fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀ kí a sì máa ṣe ìránṣẹ́ tábìlì. Nítorí náà, ará, ẹ wo ọkùnrin méje nínú yín olórúkọ rere, ẹni tí ó kún fún ẹ̀mí mímọ́ àti fún ọgbọ́n, ẹni tí àwa ìbá yàn sí iṣẹ́ yìí. Ṣùgbọ́n àwa ò dúró ṣinṣin nínú àdúrà gbígbà àti nínú iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ náà. Ẹ̀kọ́. Ìyàwó Kristi tí ó jẹ́ ìjọ ní ojúṣe méjì pàtàkì: iṣẹ́ ìránṣẹ́ àdúrà àti iṣẹ́ ìtànkálẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ìwé ìṣe àwọn àpọ́stélì orí 6 ẹsẹ̀ 4. Gbogbo iṣẹ́ ìránṣẹ́ míì, bí ó tilẹ̀ jẹ́ pé ó lè ṣe àṣeyọrí tàbí pé ó dún mọ́rán, kì í ga ju àwọn ìpìlẹ̀ iṣẹ́ tí Ọlọ́run fi lé wa lọ́wọ́ lọ. Tí a bá ń sọ nípa gbígbé àwọn ọkùnrin olóòótọ́ dìde, àwọn tí a ó kọ́, tí àwọn náà yóò sì kọ́ àwọn ìran míì tí ń bọ̀, a kò lè ṣaláì má tẹnu mọ́ agbára ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà, nítorí pé wọ́n jẹ́ ohun tí Ọlọ́run lò láti mú wa dàgbà nínú ẹ̀mí àti láti yí ìgbé ayé wa padà sí ọ̀tun. Àwọn àpọ́stélì fi àpẹẹrẹ hàn. Nígbà tí iṣẹ́ àbójútó bẹ̀rẹ̀ sí pọ̀, wọn kò fi iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà sílẹ̀. Wọ́n mọ̀ pé kíkọ́ àti ìtànkálẹ̀ ọ̀rọ̀ ni orísun agbára ìjọ. Jésù fúnra rẹ̀ fi púpọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ṣe kíkọ́ àwọn ènìyàn ní ìhìnrere ìjọba Ọlọ́run. Ìwé ìhìnrere Mátíù orí 4 ẹsẹ̀ 23. Pọ́ọ̀lù náà tẹ̀lé ipa náà, ó sì máa ń kéde Kristi nígbà gbogbo. Ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 16. Ọ̀rọ̀ Ọlọ́run yè ó sì ní agbára. Ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 12. Ó ń mú kí àwọn ènìyàn rí ìgbàlà tòótọ́ gbà. Ó ń fún ìgbàgbọ́ lágbára. Ó ń tún ọkàn ṣe. Ó sì ń ṣe àyípadà tòótọ́. Gẹ́gẹ́ bí ìjọ, ẹ jẹ́ ká fi àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run sórí gbogbo nǹkan tí a bá ń ṣe nínú ìjọ, nítorí ó jẹ́ ìpìlẹ̀ fún ìdàgbàsókè àti láti ní ipa nínú ìran yìí àti èyí tó ń bọ̀. Ẹ̀kọ́ àmúrelé. Iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ọ̀kan lára iṣẹ́ agbára tí Ọlọ́run fún ìjọ. Àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ kí n lè gbé ọ̀rọ̀ rẹ ga nínú ayé mi. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.